mo súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀jẹ́ o mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà mi ò jẹ́ rọ́bà fi tó rọ́bà fi lọ́ba ń pa ni. ọbọlú Imasayi dákun mọ́ gbọ́ mi nígbèjègbèjọ ìwọ ní pé lọ. Happy birthday to you mo ní ìgbà ọdún kan àṣeyí ṣàmọ́dún mo lọ́dún ayọ̀ ló sì mọ́ ṣe. mo ní erin mọ́dún tiẹ̀ nínú gbó ẹ̀fọn mọ́ títí ẹ lọ́ọ̀dàn bẹ́ẹ̀ lóyìn mọ́ tiẹ̀ nínú afárá ìwọ wá mọ́dún tiẹ̀ láàrin wa ikú ò ní pa yẹn lálá Elédùmarè ọba tó tó bí aró. mo ní wàá máa gbó bí olú gbogbo tìrìgbò wàá máa gbó bí olú gbogbo tìrìgbò wọn ò máa ní ipòfo ò máa ní ìròfo ò máa ní rohun gbé sọnù bí ó ṣe bí ọmọ lọ́lá Elédùmarè ọba tó tó bí aró. Wọ́n máa kìyọ́ bí ológun ẹrú o wọ́n sì máa kìyọ́ bí ọlọ́gbọ́n ìwọ̀fà nítorí òní lọ́jọ́ ìbí rẹ òní lọ́jọ́ ayọ̀ rẹ. Happy birthday to you o kórí jẹ́ o pẹ̀láyé ọba Imasayi o. mo lẹ́mi mo rí kiri àwọn bá tó gbé bí ọlọ́mọ ni ṣebí wọ́n lọ́mọ ní Imasayi ajá àgìdìyàgbó ọmọ ajá àgìdìyàgbó ọmọ ìjà lóko àdàbà ńlá ọmọ àgbò sílùú ìlú bàjẹ́ balẹ̀ eléku ilé dàwóró ṣebí wọ́n lọ́mọ nílé àgbọ́kẹ̀rí lókè ejoko ọmọ kò níyìn ọmọ kò lọ́hùn ọmọ abodò láàrin oko ilé ọmọ dáko lóréré ilé ọmọ àwòkọ nílé olókun ẹlẹ́sìn nílé olókun àjírí ní agbẹ́ringa lóko ọmọ àsaka síríkì adógundúró dàgbàlagbà nílé bàbá tó ti gbé bí ọlọ́mọ ni ọmọ àjànàkú òtórù lédàkùn mọ́ ń gbọ́ ilé bàbá rẹ̀ ni mò ń kì í lọ́wọ́ ní ẹnu lásán ni wọ́n fi gbérin ga nílé bàbá tó gbé bí ọlọ́mọ ni bí ọmọ oníyè lẹ́ẹ̀fọ̀n láàyè ọmọ òyìntà wọn níwọ̀n ẹ̀fọ̀n abata kéréje ìyẹn nílé àwọn bá tó gbé bí ọlọ́mọ ni dákun mọ́ ń gbọ́ mi nígbèjègbèjọ wọn máa rókò kórè o ọmọ ẹ̀rin arókòkòrè ọmọ ẹ̀rin arókòkòrè o ọmọ arẹgì kárẹ̀lẹ̀ Ọ̀yọ́ ibi kárẹ̀lẹ̀ Ọ̀yọ́ dùn jòkó lọ nílé àwọn bá tó gbé bí ọlọ́mọ ni ṣebí wọn náà máa ń kì lọ́mọ ajé bójú ọ̀rẹ́ jẹ́ ọmọ ajé ntẹnitẹni ọmọ ajé òníkùmọ̀ tí bowó olùgbẹ́ nílé àwọn bá tó gbé bí ọlọ́mọ ni ọmọ adúró gbọ́fà bí ògiri dákun mọ́ gbọ́ mi nígbèjègbèjọ ọmọ ọ̀dáná fojú ra láàfin ni wọ́n mọ̀ lọ́mọ bá kọjá kọ́rọ̀ yọ káwọn ẹni tó tọ́ bá ṣe nínú wọn ìyẹn Wùmí Àlàkẹ́ ọmọ ayélujára ẹlẹ́mu wọn máa má gbèròdò fímú pọ̀ mi wálé ìyẹn nílé àwọn bá tó gbé bí ọlọ́mọ ni ọmọ kò sí ó ń béèrè nílé àwọn bàbá tó gbé bí ọlọ́mọ ni ọmọ ẹ̀tù òsì ìbọ̀ǹdọ̀ ọ̀pá ìyẹn nílé àwọn bàbá ààrẹ ni ó ń kí i lọ́wọ́lọ́wọ́ ikú ò ní parí àrùn oníṣẹ́ lọ́lá Elédùmarè ọba tó tó bí àrùn.